Gbogbo ọmọ Naija àfìgbà táwọn ìjọba Nàìjíríà tí wọ́n ṣe àṣehàn àfìgbà tí àwọn ìjọba Nàìjíríà tí wọ́n fẹ́ di ara wọn síta látara bí wọ́n ṣe ń fi ìyà jẹ wá nílùú Nàìjíríà. Àwọn olórí Giant of Africa ṣe àṣehàn, wọ́n fi ẹ̀sìn ara wọn wọ̀n sí ìta gbangba. Ọmọ Naija ẹ jẹ́ sáré play fídíò yìí fún wa, ká sáré jọ wo fídíò yìí kó bá wá lè yé yín dáadáa. Ẹ jẹ́ summarize díẹ̀ fún wa kan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Tá bá ń sọ wípé a lot of people ṣebí show kì í ṣe show ìjà, it's just as educative show ká kàn fi educate ara wa, because a ti máa ń sọ fúnra wa tipẹ́tipẹ́ wípé àwọn kan wà lókè òkun wọ́n fẹ́ wá gbé tó dá ṣe sí ìlú Nàìjíríà. Àwọn ìjọba Nàìjíríà ni ò jẹ́ ẹjọ́ ẹ jẹ́ dá customer lọ. Yes, ẹ má bínú. So bí àlàyé tí mo ṣe lọ, tí a bá ń sọ wípé a lot of people wà lókè òkun wọ́n fẹ́ wá sí Nàìjíríà, wọ́n fẹ́ wá dá iléeṣẹ́ sílẹ̀. Ìjọba Nàìjíríà ni ò fi àyè sílẹ̀ láti pàṣẹ nǹkan tó wọ́n máa sọ fún wọn kí wọ́n ṣe, owó tó máa sọ fún wọn kó san, condition tó máa ń gbé wọn. Tí a bá ti wo fídíò ìtàn, màá tún fún yín ní evidence kan tí kì í ṣe pé wọ́n ní. Tó bá jẹ́ wípé ìjọba Nàìjíríà fi àyè sílẹ̀ ni, a lot of iléeṣẹ́ ló máa wà ní Nàìjíríà. Nigeria will be one among the country to produce a lot of things, and ó máa produce the better thing. Kò ní jẹ́ ṣinko products ló máa kó wá fún wa Nàìjíríà. À ń sọ nígbà yẹn pé ìdí rẹ̀ tó fi jẹ́ kí gbogbo wa ká dìde ká gbárùkù ti ọ̀rọ̀ ilẹ̀ wa. Bá ṣe máa bọ́ tá bá bọ́ kúrò nínú oko ẹrú Nàìjíríà, ara máa rokun, ara máa rẹ̀dì. A lot of people nílé irọ́ ni. Now foreigner tó wá sí Nàìjíríà láti wá dá iléeṣẹ́ sílẹ̀, ẹ máa gbọ́ wìrìwìrì tó ń ṣẹlẹ̀. Kẹ wá wo bí àwọn people ìṣepadà fi èsì wọn hàn síta nígbà tá bá ń sọ pé tá bá bọ́ sórí social media tá ń pariwo pé Nigerian government, they are this, they are that, they are gbin, they are gbú, they are gbà. A lot of people ọmọ adéwọ́lá ń pa, but nísìnyí alihamdulilayi 2026 no gree for anybody. Wọ́n ti fún ara wọn ṣe kíni, wọ́n ti fẹ̀ sí ara wọn hàn síta. Ẹja àjọ gbọ́rọ̀ ẹ bá wa ṣe ètò, ẹ wá wòran. Irú ẹni yìí sì tó bá dá iléeṣẹ́ yẹn sílẹ̀, ṣe mọ̀ wípé a lot of people máa benefit níbẹ̀. A lot of people máa ṣe kíni, wọ́n máa benefit níbẹ̀. Ìkọ́ àtúrọ̀gbọ́, iṣẹ́ máa wà, ìkọ́ máa wà. Iṣẹ́ máa wà, ìkọ́ máa wà. Àwọn Nigerian politicians fẹ́ kí yóò sì wọ́n kú ni. Àwọn Nigerian politicians wọ́n fẹ́ kí àjẹyọ̀ kú ni. Wọ́n ò wá better life fún àwọn èèyàn. Ẹ gbọ́ mi, wọ́n ò wá better life fún àwọn èèyàn. Ẹ jẹ́ àjọ gbọ́ fídíò ìkẹwàá wọn tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. I had to go to the humanitarian commissioner and I let them know of my desire here, what I'm supposed to do. Ṣé gbọ́ And I was directed that ohun tó wá ṣe ní Nàìjíríà? They said that the government has plans to build the market. And they said, we'll send you the plan tomorrow, maybe 2 days. And I waited over 2 weeks, no response. And I'm pressuring, I'm asking, so what is happening? When are we going to build the market? You said you would send me the plan, I have no plan. And they sent me a video of a 300 million plan for a market in Yawara. While they told me I can't build, I would spend maybe 50 or 60 million to rebuild everything. And they would consider a 300 million market here in Yawara. I said, what market in any village or town is there that is worth 300 million in Nigeria? Not one. Zero. Even in cities, which city has 300 million market? Very few. And I said I would not partake in this. Because my personal opinion is that people are using funds that are meant for the persecuted, the afflicted. Christian or Muslim, it doesn't even matter. People are suffering in Nigeria. And funds are supposed to be reaching those people to help them, to rebuild, to give food, to give aid, to do all these things. And the money that's meant for them is not making it to them. And so there needs to be purity within funds and within the government to do things in faith, to do things openly, to have accountability for what is being spent. Even this market that homes that they say they're building for 1 billion outside of Yawara. They said they're building 66 homes for 1 billion naira. I would build 3,000 homes for 1 billion naira.
And so there's an issue. People are dying. I was just in Guer West yesterday, where almost 90% of people have been displaced from their land, forcibly by violence. And there's an IDP camp in Agagbe. They're living in grass, a grass house, full families. They said they receive money from the government maybe once every 3 months or 4 months. They have no food, they have no home, nothing, and if they go back to their land, they're killed. Even where we went, there was a man that was killed 1 day before because he tried to go back to his farm. The Fulani ambushed him, they cut him, I saw his head cut in half. This is what people are facing. And so, we need the government, we need organizations to step up to the plate to help the Nigerian people. Please, we're begging. Now that you put your money here, what's your demand on it? Number one, the government needs to ensure security of the places that we're rebuilding. The destruction has been done, the people have been killed, we cannot change that now. But we have come to Yawara, we've rebuilt the homes, we have plans to rebuild the market if the government will not disallow us to do so. But the government has to protect its people. This cannot happen again. 300 people cannot be killed in their own village. They cannot burn 100 homes in market just for the sake of their pleasure. You guys have to protect your own people. There's no other way. There's no other way. Ibam Sokoto, we all know that. But the reality is that that's relatively nothing. Yes, it's good to take a step. But what the issue is in Nigeria requires many, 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 many steps. That is not going to solve the issue. And the reality is that the official terrorist groups such as Boko Haram and ISWAP are not the primary perpetrators against Christians in Nigeria. It's the Fulani militias and terrorists that are killing Christians en masse. Boko Haram is primarily in Borno and in Yobe. Yes, they do some in Taraba, Adamawa. But the ones who are killing Christians, they're Fulani. They're not the terrorist groups. Those are primarily in regional places. The mass killing, the mass displacement is the Fulani. Please do not get it wrong. This is the truth. Boko Haram didn't burn and kill the Yawara people. It was Fulani. The people in Plateau, and in Riyom, in Zike and Miango, it was not Boko Haram or ISWAP or Lakurawa. It was the Fulani terrorists. And so that's what needs to be addressed. And so to the US government, you need to know this. You have the greatest intelligence in all the world. And so if you truly care about Nigerians, the Christians, even the Muslims who are being killed, you have to address the middle belt. It's not Boko Haram and ISWAP, it's the Fulani. This needs to be tended to, please. Your name and... Hey, bàbá mi ṣe ti gbọ́. Ẹ wo ọmọkùnrin yẹn. Ó fẹ́ dá ilé iṣẹ́ sílẹ̀. Ọlọ́mọ fún ní plan. Ó wait kò rí ilé iṣẹ́ dá sílẹ̀. Ẹ̀dọ̀ tí ìròyìn bá dá lè ṣẹlẹ̀ sí Nàìjíríà, ṣá máa jẹ́ àbá ní jẹ́ ń bẹ̀. Ṣáwọn ọmọ Nàìjíríà tí wọ́n sáàvù tán, tọ́kàwé tí wọn ò rí iṣẹ́, ṣé wọn ò ní ibi máa lọ. Ó bí kò bí ṣé kò tún ní dínkù. Ìyẹn ni. Ẹ wá wo gbogbo àlàyé tí màá wá ṣe sílẹ̀. Títí dórí bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn. Àjòjì wá speak louder ní ìlú wa. Àwọn ọmọ onílùú, àwa ń gbẹ̀gbẹ́. A ò lè sọ̀rọ̀. Àìdẹ̀ lè sọ̀rọ̀ wa ló jẹ́ kó tì wá débi tó tì wá dé láwọn olórí wa. Àìlè sọ̀rọ̀ wa ló jẹ́ kó túbọ̀ máa fi ìyà jẹ wá. Àlejò wá. Ẹ wo àwọn news kíní tó wà wájú ẹ̀ ni. Arise News ó wà níwájú ẹ̀. Galaxy ó wà ńbẹ̀. Gbogbo àwọn TV station ńláńlá, radio station ńláńlá, gbogbo wọn ni wọ́n tò microphone sí lẹ́nu o. Tó fi ń sọ̀rọ̀ fatafata tí ó sì sí nǹkan kan tó fẹ́ ṣe fún. Nítorí pé kíni ó mọ̀ pé nǹkan tó right láti jẹ́ kó máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè lòun sọ. Tí wọn ò dẹ̀ jẹ́ kó ṣẹlẹ̀ ní ìlú títí wa. Tó jẹ́ wípé tí àlejò bá jẹ̀jà wọ Nàìjíríà báyìí pé òun wá dá iléeṣẹ́ sílẹ̀ láti lè jẹ́ kó rọ̀ wá lọ́rùn, láti lè jẹ́ kó favour wa, wọ́n máa gbé ní condition tó jẹ́ wípé òun náà máa padà wá bu àwọn èèyàn jẹ gbẹ̀yìn ni. Òun náà máa padà wá fi ara ní àwọn ọmọ Nàìjíríà tó bá ṣiṣẹ́ bẹ̀ gbẹ̀yìn ni. Mo ti sọ story ìgbà tí mo wá iṣẹ́ lọ sí Lucky Fiber ní Kòròdú. Mo ti sọ láìmọye ìgbà lórí social media yìí. Àwọn India ló mà ní. Ẹ lọ wo bí wọ́n ṣe lo àwọn ọmọ Nàìjíríà níbẹ̀. Ẹ lọ wo àrà tí wọ́n fi àwọn ọmọ Nàìjíríà dá
ní ilé iṣẹ́ yẹn tó sì jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà ò ní choice ó máa ṣe kó tó di pé mo lọ sí Nàìjíríà ní 2021 mo láwọn fáǹsì kan India ni wọ́n wà àwọn ló jẹ́ kí n mọ̀ wípé ẹni tó ní airline nígbà yẹn India ni ẹni yẹn fẹ́ gbé wifi ọ̀pọ̀ tó jẹ́ pé àwọn èèyàn ní máa san ju 5,000 naira lọ ó fẹ́ gbé wá sí Nàìjíríà ó nígbà tó dé Nàìjíríà wọ́n sì tẹ̀ dáhùn pé kíní tó gbé wáyé báwo ló ṣe máa work ó dẹ̀ ṣàlàyé fún wọn benefit tó wà bẹ́ẹ̀ bó ṣe máa jẹ́ kára tu àwọn ènìyàn wọ́n dẹ̀ bíìlì ẹ̀ ní owó iyebíye ó wá wò pé ní nǹkan tóun gbé wá wípé kí ìlú yín lè tùbà kó lè túṣẹ́ kára lè tu àwọn èèyàn nílùú yín lẹ́ni kóun lọ sọ òbítíbitì owó tó tó yìí bó ṣe jápa nìyẹn àwọn fáǹsì mi orí live show báyìí ni wọ́n pè sí àwọn méjì ni wọ́n wà ní díàgbà yẹn mi ò mọ̀ bóyá mo ti lose contact wọn mi mọ̀ bí wọ́n ṣe máa wo program mi kó tó di pé mo lọ Nàìjíríà gbà yẹn tí wọ́n pè sórí live show tí wọ́n ṣàlàyé báyìí pé kẹ́ ẹ máa wò kọ́ táwọn Nigerian government ṣe fún wa ẹ wo owó eléyìí náà sí at the end of it ó níye tó máa wá bíìlì ẹ̀ lórí pé ó fẹ́ dá iléeṣẹ́ lẹ̀ sí Nàìjíríà wọ́n á kọ́kọ́ dá láàmú wọ́n á fòrò ayé ẹ̀ tó jẹ́ pé tó bá wá dá iléeṣẹ́ yẹn lẹ́tọ̀ tó bá jókòó tó bá ti rò báyìí òun náà máa bu àwọn èèyàn jẹ pé pẹ̀lú tó jò òun rí kóhun tó gẹ́ẹ̀dì kiri òun máa fojú tí náà wọn máa bo kò sẹ́yẹ́ ní Moscow kò sọ́fẹ̀ẹ́ kò bá ìrọ̀gùn dé ìnira ló bá dé ṣé orílẹ̀-èdè nìyẹn ẹ̀yin ọmọ Nàìjíríà ṣé ohun tó dá ló ṣẹlẹ̀ sí wa ní ìlú yẹn ṣé ìgbé ayé gidi nìyẹn ìgbé ayé Nàìjíríà tí wọn ò fi ro onílé àti àlejò lọ́rùn ìgbé ayé kólé ìgbé ayé ìlera àìmọye àwọn ọmọ Yorùbá tó wà ní diaspora tí wọ́n fẹ́ lọlé lọ dá iléeṣẹ́ sílẹ̀ àìmọye a lot of people ní diaspora tí wọ́n ti ralẹ̀ lọ sí Nàìjíríà tó fẹ́ fi ṣe farm àìmọye nígbà tí mo polówó máa Rájí tó tẹ̀lé Onítìrí lọ tó lóun máa ń bá àwọn èèyàn ṣe iṣẹ́ nǹkan ọ̀gbìn èèyàn tó bá nílẹ̀ wọ́n á bá mójútó bó ṣe máa ṣe fáàmù sórí ẹ̀ nígbà tí mo polówó máa yẹn ni mo mọ̀ pé àwọn ọmọ Yorùbá ní property tó tó yìí sí Nàìjíríà tí wọ́n dẹ̀ fẹ́ fi ro ìran Yorùbá lówó tó bá jẹ́ pé máa yẹn ó ṣe 419 ní oúnjẹ máa ti pọ̀ ní ilẹ̀ Yorùbá nǹkan á ti lọ súà ní ilẹ̀ Yorùbá tí ẹ bá wo orí social media lọ́jọ́ tòní kò sí ẹni tó gbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn dání ó yà mí ní ẹnu ìṣọwọ́ tí àwọn ọmọ Yorùbá fi bò mí tí mo dẹ̀ ń dàrẹ́ẹ̀tì wọn sọ́dọ̀ báyìí kọ́ lóhun tó jẹ́ káṣírí tún pé 419 ní máa yẹ farabalẹ̀ ó rí ìdààmú èèyàn pé yes ẹ mọ̀ Amẹ́ríkà ló wà Rájí tó lóhun pásítọ̀ Rájí ó ti tẹ̀lé Onítìrí òun náà sì dẹ̀ ti ń ké yá Latif lọ́dún Onítìrí ayé tiẹ̀ náà ti bàjẹ́ sẹ́yìn Onítìrí báyìí this man ó farabalẹ̀ ó sójà àwọn èèyàn ó mọ̀ pé àwọn ọmọ Yorùbá tàtà wọ́n ra ilẹ̀ jọ sí Nàìjíríà wọ́n ní ilẹ̀ jọ sí Nàìjíríà òun lè fi máa rí tó máa ń gbalẹ̀ lómìn ilẹ̀ tó máa ń tà fún yóò mẹ́ta mẹ́rin lówó ojú ilẹ̀ àwọn aráàlú òyìnbó ni tí wọ́n ní wò pé jẹ́ kí n ra lẹ̀ yìí for future purpose máa fi ṣe nǹkan sí ìlú mi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan iṣẹ́ àgbẹ̀ yẹn ló wù wọ́n kó fi ṣiṣẹ́ àgbẹ̀ wọ́n ní tí ebi bá kúrò nínú ìṣẹ́ ẹ bá ṣí ẹ̀ṣọ́ ìmúfẹ́lẹ́dùmarè bẹ̀yìn iṣẹ́ ti bù ṣe wọ́n mọ̀ pé tí ebi bá ti kúrò nínú iṣẹ́ bù ṣe ara máa tún dẹ̀ wá díẹ̀ nílùú wa a lot of people toru làwọn èèyàn máa pè mí èdè mo lè receive kọ́ èèyàn 30 ẹ ló lè dìgé mo rí kíní àwọn tó bá yọ build farm tẹ̀pọ̀ lówó yẹn ẹgbẹ́ fún mi contact wọn mo ní 20 sí mo ní 20 acre mo ní 50 acre mo ti léyàn tó pè mí tó lóun ní 200 acre of land sí Nàìjíríà yìí mo rí ẹni tó pè mí during that period tó sọ fún mi pé àwọn òtí ẹ̀bọ̀n bíi tílé àwọn NDC wọ́n ní because ilẹ̀ yẹn pọ̀ àwọn kò díjú ra odidi kò jọ pé àwọn ra odidi ìlú síbẹ̀ ni
irú gbogbo àwọn màmá bàbá yẹn sì tí Nàìjíríà tí ilẹ̀ Yorùbá bá dá dúró tí ìlú wa wà òkè wọ́n á lọlé gbogbo lẹ́wọ̀n yẹn wọ́n á bí òdì ẹ̀ ebi ò ní pa wá a máa ní ànító àti àníṣẹ́kù èyí tó jẹ́ pé tó bá ní 5,000 sí oúnjẹ ló máa bá lọ kò ní ṣẹ́kù tí gbogbo àwọn nǹkan yẹn bá wà tó bá ní 5,000 tẹ́lẹ̀ ti dáko lọ tẹ́lẹ̀ dáko lọ tọkọ eré oko tí gbogbo ẹ̀ pọ̀ oníkálukú ò ní fẹ́ kó jẹ oko títí ẹ̀ bàjẹ́ wọ́n á tà ní sọ́ọ̀lẹ̀ tẹni tó bá ṣìpù láyé mara nígbà tí wọ́n bá ta tiẹ̀ ní 1,000 tí wọ́n ta tiẹ̀ ní 700 ṣé ayé ò ní fi ó ní 700 sílẹ̀ tó sì jẹ́ the same day ní wọ́n á fún ní 1,000 sílẹ̀ wọ́n á tó ní 700 lọ nígbà tó ní 700 bá ń tà tẹ́lómi ló tún rí títí ẹ̀ tà ìyá sọ tiẹ̀ di 650 ẹlòmí ẹ̀ sọ tiẹ̀ di 500 from there gbogbo wọn padà wá sí the same thing oúnjẹ á pọ̀ 5,000 tá a fi ń jẹun àjẹtó lẹ́ẹ̀kan náà adìhun tá a máa ní ànító àti àníṣẹ́kù béèyàn ṣe gbé orí nìyẹn béèyàn ṣe là láyé béèyàn ṣe mèkì ẹ̀ nìyẹn o ò lè máa fi gbogbo owó jẹun kó ló fẹ́ là o ò lè máa fi gbogbo owó jẹun kó wá ní o fẹ́ là jẹṣẹ́kù ṣùgbọ́n gbà tó bá ń fi owó díẹ̀díẹ̀ jẹun wàá ní ànító àti àníṣẹ́kù wàá ní savings ọkàn tí ẹgbẹ́ balẹ̀ bọ́ bá kọlẹ̀kùn báǹkì ẹ báyìí owó ló máa jáde ńbẹ̀ kò ní sí pé gbèsè ẹlòmíì ti torí àtijọ́ àti mu ó ti jẹ gbèsè kó lé kọ́nà tí bá parọ́ ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi tẹ wá ní diaspora ẹ bá mi kọ sí comment section kẹjá irọ́ mi a lot of people ti jẹ gbèsè ó ń sá kàkàkiri ni nítorí àtijọ́ àti mu ẹ lọ sórí TikTok ẹ lọ wo àwọn marriage woman tó mú wípé wọ́n jalè lọ́jà ó lè kí ni wọ́n jà ó lè àtijọ́ àti mu fún ọmọ ẹlòmíì kò ń ṣe pé ẹ̀jẹ̀ olè wà nú ẹ̀jẹ̀ ẹ má jẹ́ àtọ́ra wa ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀ Nàìjíríà ló sọ di olè lọ́sàn-án mo ti rí fídíò mi lórí social media tí wọ́n mú ìyá yẹn tó jí búrẹ́dì àìdíà ló fi ro mọ́ aṣọ tí ẹni tó wà ní the other side ọjà tó wò tí wọ́n kígbe lè lórí ìyá yẹn dẹ̀ tú ìwé ẹ̀ báyìí ó dẹ̀ jókòó sílẹ̀ lẹ̀ ó dẹ̀ ju ẹ̀ ṣàánú mi ohun táwọn ọmọ mi máa jẹ ó lòun lọ jí ó ní nǹkan tí àwọn ọmọ òun máa jẹ lòun lọ jí àwọn èèyàn ní àwọn kan fẹ́ máa lù ibẹ̀ làwọn kan ti dẹ́ dúró jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá ẹ fẹ́ sọ ẹ ṣe máa sọ pé búrẹ́dì táwọn ọmọ yín fẹ́ jẹ lẹ́wájí ó lòun ò parọ́ tó bá dàbí rọ́ kó tẹ̀lé òun lọ sílé àbí àdírẹ́sì ilé òun lélẹ́yìí kó jẹ́ kóun wà níbí báyìí kó jọ kó máa lu òun torí tó bá lu òun tóun bá kú ìyá máa jẹ àwọn ọmọ òun torí wọ́n dé lòun ṣe wá jẹ̀yà tóun wá jẹ́nu ọjà yìí ọwọ́ àtàwọn ilé fún yàyẹ láti lè fẹ́ mọ̀ bóyá òtítọ́ ni àbí irọ́ ni ọwọ́ àgbà àdírẹ́sì ilé ẹ̀ ọwọ́ adìkọ́ lọ sí ilé ẹ̀ ó ní tó bá débẹ̀ wọ́n á rí àwọn ọmọ òun ò jẹun láti àárọ̀ àná lòun ṣe rò ó pé tóun fi wá jí búrẹ́dì ibẹ̀ lápá àwọn èèyàn ti jábọ́ ẹ̀dẹ̀ ṣọ́ pé àwọn èèyàn tún sọ pé ìyá ọ máa so yín mọ́lẹ̀ síbí báyìí àwọn èèyàn máa gbé ọ̀kadà ń sìn wọ́n máa lọ síbẹ̀ tó bá débẹ̀ tí wọ́n bá bá àwọn ọmọ èèyàn máa dáná so yín pa síbi ó ní kò sí wàhálà ó ní tó bá ti délé òun kọ́ ṣàkọlẹ̀ wọ́n bá àwọn ọmọ òun nínú ilé owó tilẹ̀kùn ó ní wọn jẹun láti àárọ̀ àná omi lòun fún wọn mu ẹjọ́ ẹ sọ fún mi irú ẹni bẹ́ẹ̀ yá ti ní 1,000 lọ́wọ́ rí tó lọ tán lẹ́ẹ̀kan náà tí oúnjẹ bá pọ̀ inú 1,000 yẹn ara oúnjẹ níwọ̀nba á sì rí tọ́wọ́ kọ́ bọ̀ tọ́jú Nàìjíríà ti di orílẹ̀-èdè tó jẹ́ wípé tó bá fi 50,000 ṣe bísínẹ́sì nísìn ó máa ná tán ní sórí oúnjẹ ló máa bá lọ ayé ìgbà kan tó bá fi 20,000 ṣe bísínẹ́sì ní Nàìjíríà bísínẹ́sì yẹn máa gòkè sí ni kò sí ìyẹn mọ́ nísìn 20,000 owó ìkòkò ọbẹ̀ ẹjọ́ méjì ní nísìn ní Nàìjíríà ẹlòmíì ti tó wí pé kóun lè ṣe business ó lọ fi 30,000 yá owó eléèlé owó gbọ́múlé láńtà tí wọ́n fi interest sí ó dẹ̀ sọ ó dẹ̀ tajà ó dẹ̀ wà òkè ní Nàìjíríà yẹn nígbà kan ni òkú ń ṣe nísìn mọ́ Nàìjíríà ti dojú kejì ó ti sorí kodò and the major problem ta ni àwọn olórí wa ní àwọn oníwọ̀ òbẹ́ náà káwọn tó wà nílùú òyìnbó kí wọ́n kéré wálé kára lè tù wá kára lè dẹ̀ wá kíyà má bàa jẹ wá mọ́ nítorí ìdí èyí ẹ jẹ́ ká dìde dúró
I really need the help of Donald Trump. For now, he's our Messiah. He's our Messiah. Àwọn olórí Nàìjíríà tí ló ń pa kúbẹ́kúbẹ́ lábẹ́. Ẹ má jẹ́ kó ẹ̀ńtà ẹ̀ kókò bá wa pa Boko Haram nìkan kó bá tiẹ̀ lọ. Ẹ jẹ́ káwa gbọ́ ẹ̀ńtà ẹ̀ pé a fẹ́ pín Nàìjíríà sẹ́. Ẹ gbọ́, a fẹ́ pín Nàìjíríà. Ẹ jẹ́ káwa gbọ́ máa ẹ̀ńtà. Èyí tẹ́ bá lè tẹ bọ́tì, èyí tẹ́ bá lè sẹ́ndì mail, èyí tẹ́ bá lè sẹ́ndì lẹ́tà. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa sẹ́ndì ẹ̀ síbi tó máa ti dọ́dọ̀ Donald Trump. Ẹ bá mi fún ètò ìsíta kó dọ́dọ̀ àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn, àwọn tó lè bá wa kọ lẹ́tà, tó lè bá wa kọ̀wé, tó lè sẹ́ndì mail. Kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sẹ́ndì ẹ̀ sí Donald Trump wípé kì í ṣe kó wọ́n bá pa Boko Haram nìkan la fẹ́, bí kò ṣe pa fẹ́ dá dúró. Ìran Yorùbá fẹ́ gba òmìnira. Tó bá pa Boko Haram, wọn tí àwọn ìjọba Nàìjíríà ṣì wà bẹ́ẹ̀, Boko Haram làwọn ìjọba Nàìjíríà lọ. Because àwọn ògbébọn máa pààyàn ni, àwọn ń pààyàn sára, wọ́n ń pa ọjọ́ ọ̀la àwọn ọmọ ọlọ́mọ. Ẹ wo Ádámù ṣí ọmọlẹ̀. Ẹ rí fídíò tó ń trend. Ẹ tí rí. Tẹ́ bá tí rẹ kọ sí comment section kí bá yé gbé wá. Ádámù ṣí ọmọlẹ̀. Ẹ wo ọmọ kékeré péréṣé tó ń fi private jet gbé kiri. Ta ló sanwó private jet yẹn? Ṣèbówó poor man sísire. Ó dijọ́ tí Nàìjíríà tí iye gbogbo wa bá ṣí, tí a bá mọ̀ wípé àwa gógó làwọn olóṣèlú yìí jẹ, bóyá ọjọ́ yẹn la tún máa bọ́ lóko ẹrú. Ọmọ kékeré ọmọ pínṣín ní owó ládàbò ṣé ọmọ lẹ́ ń fi private jet bàbá 80 something àbí kí ló pé èjì bàbá yẹn. Ọmọ gẹ̀yẹ she's around according to àlejò, according to ẹ̀mọ̀ pé tó bá ti di kí náà máa gbé èjì gbé lọ gbé bọ̀. Mi sọ tó máa gbá mi igi lẹ́nu o, but àlejò wọ́n lọ́mọ yẹn she's 22 years. And with the look of that girl, gẹ̀yẹ tó bá jù bẹ́ẹ̀ lọ díẹ̀ báyìí, gẹ̀yẹ ò tí wọ 30 years. With the look. So ó possible kó wà ní around 20 something tí wọ́n sọ yẹn. Àdàmú ọ̀ṣẹ́ ọmọlẹ̀ ló ń fọwọ́ pa lẹ́sẹ̀, ló ń fi private jet gbé kiri, ló ń ṣe kiri. Ìyà dẹ̀ ń jẹ àwọn youth of Nigeria. Wọ́n dẹ̀ ń wo owó iyebíye sórí ọmọ orílẹ̀-èdè mi. And gbogbo àwọn ọmọ wa nílùú Nàìjíríà tí wọ́n wà òkè, nǹkan tí wọ́n experience nìyẹn, wọ́n bá yé wọn jẹ́ láti pàṣẹ ìbásùn. Owó tó máa kó fún àwọn girlfriend ọmọ orílẹ̀-èdè mi tí wọ́n rí lórí Instagram. Láwọn ladies orí Instagram ló ti máa lọ pick wọn. Láwọn ọmọ yẹn owó tó máa fún wọn, wọn ò lè fún ọmọ tó bá gbé lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀rú owó ẹ̀ṣá owó òun ló máa fún tó bá gbé lórílẹ̀-èdè Nàìjíríà. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká máa tẹ̀mọ́ Donald Trump lórí. No going back, ká tẹ̀mọ́ létí, no going back, Odùduwà nation. Ẹ wo top tí mo wọ̀ yìí. Ẹ wo top yìí. Ṣé gbogbo èyí tẹ́ bá fẹ́ ra aṣọ tẹ́ bá fi rọ́ọ̀kì sọ́mà sílẹ̀. Aṣọ yìí ní 3/4. Ẹ jẹ́ kí n fi ṣòkòtò ẹ̀wọ̀n yìí. Mo wá ní aṣọ yìí ní size by size. Ẹ lè fi rọ́ọ̀kì sọ́mà. Àsìkò yìí sì ẹ ra aṣọ sọ́mà sílẹ̀. Tó bá dá àsìkò sọ́mà, èmi náà máa yí owó sókè o. Ìtí dọ́là tí ẹ̀ ń fọ́ yìí, èmi náà máa yí sókè o. For example, èyí tẹ́ bá rà lẹ́yìn àsìkò yìí sì ní $20. Example ni o. Tó bá dá àsìkò sọ́mà, èmi gan sọ di $35. So ó bẹ́tà kẹ́ra aṣọ sọ́mà yìí sílẹ̀, àwọn aṣọ tẹ́lẹ̀ fi rọ́ọ̀kì sọ́mà. Ṣẹ́rẹ́ aṣọ tí mo wọ̀ yìí, mo ní wọn lóríṣiríṣi, mo dẹ̀ ní wọn ní size by size. 3/4 ní ṣòkòtò ẹ̀, ṣòkòtò ní kì í ṣe skirt o, ṣòkòtò òun ló wà bẹ́ẹ̀. 3/4 ṣòwò nìyí. Mo dẹ̀ ní wọn ní size by size lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá ṣọ́ra size yìí wà, ẹ̀yin tẹ́ lo size 14, ẹ̀yin tẹ́ lo size 16. Mo ní aṣọ ìfún yín. Kò wá ṣe láwọn eléyìí kan ni mo ní tẹ́lẹ̀ fi rọ́ọ̀kì sọ́mà o. Mo tún wá ní àwọn kan mo kàn mọ́mọ́ mi ò display yẹn due to this period pé àsìkò tútù la wà yìí. Ṣé rí àwọn aṣọ yẹn tó bá di àsìkò sọ́mà, ṣé gbogbo showroom mi, gbogbo àwọn bèbí oníke mo pé lọ́la yìí, gbogbo àwọn ike yẹn òun ni máa tò wọ́n sí, máa kó gbogbo èmi làwọn dábòlẹ̀ yẹn kúrò because they are very beautiful. Màá wá ṣe ní ìṣe tó yẹ pé oníkálukú ọmọdé bẹ́ẹ̀ á máa ṣe kàmí bí mo ṣe máa tò wọ́n nìyẹn. So ẹ̀yin tẹ́ bá ní àwọn aṣọ yẹn, you can call me, ẹ pè mí ẹ̀yin ìyá mi. Ẹ pè mí, màá display wọn fún yín. Materials mixed with àdìrẹ ni, and they are very lovely, very very lovely. Tí bá sọ fún yín pé nǹkan lovely, trust me, òyìnbó gan ti rà nínú ẹ̀ tó sọ fún yín pé I'll use this one during the summer. Mo ní yí ẹ̀ aṣọ summer ni, ó fine gan dáadáa. Kò síbi tẹ́ lè lọ wó lọ ní summer. Ẹ lè lọ sí get together party, ẹ lè lọ sí birthday party, ẹ lè lọ sí dinner.
ẹ lè lọ sí fún anything, kò síbi tẹ́ lè lọ tó bá dásìkò summer. And àwọn eléyìí náà kẹ̀dẹ̀ nìyí tó bá dásìkò summer kò sí occasion tẹ́ lè lò wọ́n lọ because àdìrẹ ńláńlá lélẹ̀ eléyìí ò ṣàwọn àdìrẹ nylon àdìrẹ ńláńlá àwọn aṣọ àdìrẹ ńlá guinea tó máa fi ṣe àdìrẹ yẹn òun ni aṣọ tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi mo dẹ̀ wá ní wọn ní size by size lóríṣiríṣi ṣe tún wá rí aṣọ tẹ́ ẹ̀ wò yìí okùn tún wà nù ẹ̀ tẹ́ máa fi adjust tẹ̀ síbẹ̀ bá ṣe fẹ́ kó ṣe gbé ṣèpù yìí jáde sí ṣe rí báyìí sí pé ó tún look fitted lára mi báyìí ṣe rí sí pé sí tí mo fi sílẹ̀ ó tún ṣe okùn wà nù ẹ̀ mi ò so dáadáa tí bá so okùn yẹn sí ẹ rí bó ṣe máa look fitted lára mi so gbogbo ìmọ̀ mi tẹ́ bá nìdẹ̀ ẹ pè mí bákan náà èyí dájú mi tẹ́ bá fẹ́ àwọn titi yín náà mo ní titọkùnrin náà tó jẹ́ 3/4 pound tẹ́yìn náà lè lò lásìkò summer ó wà available mo dẹ̀ láwọn long sleeve bùbá àti ṣòkòtò tẹ́ lè lò ó wà available èyí tẹ́ bá ti fẹ́ ẹ pè Lady K ìfẹ́ olúwa mo wà available tó bá dẹ̀ jẹ́ àwọn búbù náà ni ẹ pè mí ó wà available kò síbi tí mi ò kí send ọjà sí ẹ má dẹ̀ gbàgbé pé danger wa ó wà available tó ń tà lọ wìtìwìtì ẹ má dẹ̀ tún wá gbàgbé ẹja àdìrà ṣe rí pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé yìí ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká túra wa sílẹ̀ bóyá nítorí iṣẹ́ tèmi ń ṣe ni a lot of things ni mo máa ń gbọ́ ìrírí ayé lóríṣiríṣi àwọn so many things tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn tó ní agbára and gbogbo àwọn kiri kì í ṣe jọ́kan ló bẹ̀rẹ̀ o ẹ jẹ́ ìjókòó kí n sáyé ṣí wa ní síbẹ̀ gbogbo àwọn kiri kì í ṣe jọ́kan ló bẹ̀rẹ̀ o ó ti máa bẹ̀rẹ̀ tipẹ́ ṣẹ̀rí àwọn ogun kan wà ọmọ program ẹ̀ ni ó nígbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn iṣẹ́ kan wà tó jẹ́ wípé ó máa ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ ṣùgbọ́n yóò ní mọ̀ ìmí dẹ̀ wà òjijì ló máa dédé bẹ̀rẹ̀ òun ló fi jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ máa dira ṣẹ́rí bíbélì fún àwa Christian bíbélì wa pé gan bíbélì pé gan kò sí ẹni tí ò lógun láyè kò sí ẹni kankan tó bá sọ fún yín pé òun ò lógun ẹ sọ fún pé èmi Lady K mo ní kẹ́ni yẹn shut up ó ní kò sí ẹni tí Ọlọ́run dá láyè tí kò ní ogun especially wo tó bá wá jẹ́ ológo àìdá o jẹ́ ẹni tó máa ní ògo gan nínú ìgbéyàwó ẹ àìdá ọkùnrin náà àbóbìnrin ni ẹ ògo wà nínú ìgbéyàwó ògo ìgbéyàwó dẹ̀ wà ní grade by grade ògo ìgbéyàwó mi ó dọjọ́ alẹ́ kẹ́ tó mọ yìí kẹ́ tó mọ̀ pé yes Ọlọ́run fún yín ní ògo àti èrè nínú ìgbéyàwó yìí ó dọjọ́ alẹ́ ìmí kẹ̀dẹ̀ ní àti ọ̀sán lèèyàn máa ti mọ̀ ṣe wá rí ògo tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò sí níjọ́ ta ti dá wa báyìí láti dá wa mọ́ ògo ìjọ inú dẹ̀ làwọn ẹni bíi ìka ènìyàn ti mọ̀ wípé yes ẹni ní ògo irú ògo báyìí ló ní ẹlòmíì tó jẹ́ pé ògo ìgbéyàwó ọjọ́ alẹ́ ló ní tó bá di ọ̀sán ìgbéyàwó àdàrú àbí kọ́kọ́ kó bóbìnrin míì lọ àbí kọ́kọ́ bọ́ obìnrin míì lọ àbí kọ́kọ́ kọ̀ máa ṣe ṣìnà káàkiri from there òun fún ara wa ní sùúrù àwa fàyè lẹ̀ fún Sátánì yẹn Sátánì àwa padà gba gbogbo ògo àwa di ohun tí ìgbéyàwó yẹn máa bàjẹ́ ògo wà ní ọjọ́ alẹ́ iyì ni fún ènìyàn kéèyàn máa sọ wípé yes mo ṣe 30 years wedding anniversary 40 years 50 years that is why ti báyàwó tó bá ń ṣerú ayẹyẹ bẹ́ẹ̀ yẹn inú mi máa ń sòdùn ṣé wá rí ògo ìgbéyàwó ọjọ́ alẹ́ lómi Sátánì lè lọ programu iṣẹ́ burúkú yẹn sí ara ọmọ tó jẹ́ pé ara ọmọ ló máa ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ má jẹ́ kí n rojọ́ jù a lot ló ń ṣẹlẹ̀ nínú ayé ọ̀nà tí Sátánì dẹ̀ gbà ó pọ̀ gan ṣùgbọ́n Ọlọ́run ò ní fi wá sílẹ̀ fún Sátánì mú ẹ jẹ́ ká tọ́jú ara wa ká dira wa ẹlòmíì àmà ní àwọn ọmọ bíi tí kankan ò ṣe tẹ́lẹ̀ ó kàn déédéé bẹ̀rẹ̀ lójijì ó kàn déédéé ṣe nígbà tó yẹ pé ẹ ti ríra ayé tọ́ ní ìrírí ẹni tí kò ní ogun ẹ ti jòkó rẹpẹtẹ ẹ ti rẹpẹtẹ ẹ ti balance pé kò sí nǹkan kan jàre everything lọ smoothly tó sì jẹ́ wípé Sátánì ń dọdẹ kò sí ẹni tó ráyé gbé tí Sátánì ò mọ́nítọ̀ kò sí ẹni tó ní ìfọ̀kànbalẹ̀ láyé ẹ̀ tí Sátánì ò máa mọ́nítọ̀ ní agbára Ọlọ́run Sátánì ò ní rí wa mú fún àǹfààní èyí tẹ́ bá wá ní ìdáwó kan tẹ́ lè lò fún ìṣọ́ra fún protection fún course breaker fún victory àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi àti mercy àti ẹ̀yọ́nú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ pè Lady K ìfẹ́ olúwa ṣò kò sígbà tẹ́ pè mí tí ẹ̀dẹ̀ bá àwọn àkànṣe iṣẹ́ ńlẹ̀ torí ẹ̀ mo ṣe máa ń ṣe tó máa ń pọ̀ sọ̀wọ́ àwọn iṣẹ́ lóríṣiríṣi
ó wà available ní Lady K African Store. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń spiritual items lọ́wọ́ mi ní agbára Ọlọ́run ẹ túbọ̀ máa ní testimony ayọ̀ because tẹ́ bá ní testimony ayọ̀ sí lẹ́ máa introduce èmi náà sáwọn èèyàn pé ẹ pé Lady K anything ẹ ṣe kí ni rí títóbi ìyanu Ọlọ́run lọ́dọ̀ ẹ̀ so ní agbára Ọlọ́run ẹ túbọ̀ máa rí ìyanu Ọlọ́run sí àdúrà yá máa gbà lórúkọ Jésù. Gbogbo agbára kágbára gbogbo kógo tó lè fẹ́ máa lẹ̀ mọ́ ẹnikẹ́ni nínú èmi àti ilẹ̀ aláró àgbẹ̀ ogun náà mi àjọ jẹ́rìí sí agbára Ọlọ́run bẹ́ẹ̀ ló máa rí kò ní yí padà. Jésù Olúwa wa àmì lórúkọ Jésù. So ẹ má gbàgbé láti patronize Lady K African Store. Bákan náà ẹ má gbàgbé láti patronize mi pẹ̀lú African food. Sẹ̀mó wà o, wheat wà o, soya beans powder wà o, beans flour ó wà o, kí ló lóun jẹ rice flour. Ẹ̀yin èèyàn tẹ́ bá jẹ rice flour yẹn, oh my god, ó mà fine, ó wà pàgọ́. Ẹ ra fọbẹ̀ ẹ̀gúsí jẹ abẹ́fọ̀ ọ̀ìlà ó mú yes ó gbá sí àmà lọ ní tìrìtìrì. Kódà àwọn ọmọ gá tún máa bí ní pé what are we eating? This one is very sweet o. Ó wà okay gan, ó wà okay, rice flour ó fine gan. I have cooked it bó ti jẹ́ ó wà okay. So ẹ̀yin tẹ́ bá dìde ẹ pè mí. Bákan náà ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything tẹ́ bá fẹ́ máa bọ̀ wá sí Lady K African Store. Tó bá jẹ́ jewelries náà ni, tó bá jẹ́ nǹkan tẹ́ lè fi ṣe orí, tó bá jẹ́ àwọn aṣọ lóríṣiríṣi, aṣọ yapa sí bíbà yàtọ̀ sáwọn sample aláwọ̀ skirt and blouse, aláwọ̀ kaftan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tẹ́ bá ti fẹ́ ẹ pè Lady K Ìfẹ́ Olúwa show, the baby of Oduduwa nation. Mi ò ní wá ayé tí ojú òní tì wá láṣẹ Èdùmàrè. No going back. Donald Trump, we want our nation. Divide Nigeria. Bye for now.